كيف يقول هو كيف يقول هو كما مشبي هو اللهم بني بني عبدوا رب هذا البيت اللهم لا بيولا اللهم يا من سين اللهم باتوني لي اللي أتو اللهم باتو الحمد لله رب العالمين وقف فون اللهم با وباتين داري بوبا بالله رب أتو على من أتو على خالق باينا على خالق اللهم بام بلوتو او يدار بلوتو هذه عقيدة نبي محمد صلى الله عليه وسلم اللي ان ادوكا اهل السنة والجماعة اجاما لو كان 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 توري اناجين بابا بي او لو ابو لو لو كان جي بيتي او اين لين كاسي بي او بين كان او اقبو او اقبو لو او اني لما ني امي اسي والي باو oni agba lo wu ase bi tun wu ase ama ti won ba gbowo ti e se ma pe o ye ko gba pe o wa lo gbe won tara won je ni asasi ti won ma n sasura won ti won ma n je awon se wu tare kan se ko mo pe wu ni se wu keji won ngba to fe gba dugo ma lo won ma sasaku sara n sasura aqidatu fi rasulillahi sallallahu alaihi wasallam won e ri adio kan tijaniya nipa annabi wa muhammad ba wa se wa nabi ni oju mi la won fi wo alakoko nbe ni pe anna muhammada huwa ainullah won ni muhammad lolohun olohun ni muhammad oto tun niye to ba fe se tarbiya won so fun won pe bo la nabi je to ba loju ti olohun won ni pada wa nje to ba wa so pe muhammad allah won ni hay ote usulunu hadis yoro kan ti won ma ngbara le hadis maudu kuntun kansa makhfiya won ni hadis ti o sin ke sa hadis oro ni ka pe ti won pe la hadis ipe won ni olodun so pe emi nbe ni bi teni kan ma mi tele falam uruf fa khalaqtu khalqan fa bi arfuni mawada muhammad edakan pelu muhammad la won wa fi ma mi ti won ba ti ri muhammad won ti ri emi olodun o wa nu jawairul maani oro tin so yin tira jawairul maani oye ipe muhammad ona ni zatu olo elo le ka jama ka wa fo lo le ra awon edition re yato sira awon imi ti won ti se di pe o le je pe number 5 ni intan so yo wa nbe la pe juwe ni o ko je pe ni bi eleyi number 7 abi number 21 ni o se kini ni o wa ama o to ba fe ra shiri ti jani ale ra ko wa para bale kala to kede le yo pada pari yo ma sokon ade o kan won egbo ti won ba fe sadua ninu dalailu mo mu dalailu na wa na won tira won eni kan ma ka ma o ti won ba sadua lo ngba ti gba ko olon la nabi anabi lo olon won wa so pe ya kashifal gumma ya kashifal gumma o wa nbe on mo dai ya kashifal gumma ira nabi wo lo ma mu ba no je lo fun gugu eni tinu re bambaje sa nabi ni ma se be man yujibu limuditarra olon ba eni tara ni tani man da lohun ويكشف السوء تاني ما نشكش تاني ما مو ابروكو فون اوا غبي كو لودو الله اوا داجو اكو النبي النبي جان تاني نبه نيغبا تي سورو با دي او الان ادو دي تجاني او ما نكو النبي ني بي كوري ياتو لاارين النبي ياتو الله بابا كان بين لورو ني ليرو ني جون او تي جادي لاي او ني تي با سي غبي انتي دو الله بو تي سونام bí ba ṣe gbà ń tijú ọlọ anabi ni igi tiyin ọlọrun igi tọlọrun fi dúró tó fi ṣubú anabi ó fi ti ara mi gbọ́nu kí n ṣe ti báyìí nìyẹn wa ẹ dẹ́kun akéde àyìn ni ṣé ìwọlé nírú ẹ ó ní ṣe tìjà níyàmọ́ látẹ̀mí lọ ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wa اللهم بني لقد كفر الذين قالوا إن الله هو المسيح ابن مريم هو المسيح ابن مريم اللهم ني أمتي واني أما مريم اللهم اللهم ني أما مريم اللهم بني كفري ني واني كني أتولى أن إلي يبي أتي تي جاني أنسى إبي النبي اللهم اللهم ني النبي آية يوانو قرآن 5 آية 17 اللهم كان لي mama kan ma jiyan pe nten se yo da o ku eri le won lowo ni ton ma le yan dueti kolo mo sa ji nta so yo ye won kolo wa di won le yi pada ife la ni si won o ta fi so nta so yo olohun ba ni inna ma ana basharun mithlukum
يوحى إلي إمي النبي إيا نمي يوحى إلي بس جي أبارا بين المناري وان كان ننسسمي وان سسي أنما إلهكم إله واحد أباي أكاني أباي كون أباي أكاني أي أن تقوى بي أتقوى قرآن 18 آية 110 آية 110 أفا بوزيري أفا بوزيري بوريدا بوريداني أواني دلالة في أمبنبه دي أواني إبو أوامبه كي يفعل كان كوفيلة قولي وان كامي ماشي أنا بيو بيو نيو دلالة كنتي بوريدا يوان تاكورو ريواني سوفينا سنبوبوا oni fa ma balagul ilmi fihi annahu basharun oni te baro ya nabi pa pin ma te fe lo te fi royan nabi ni ke pe ni kini ke pe ni bashar abara yin e ma pe ni kan mi wa annahu khairu khaliqillahi kullihim annabi lo lore ju bu e da lo be se ni lo to orin ye correct amo na tu para komi ni be na ta se ta ni gba won mo tan wiwu ko wi ti won so so ku so ti won kaka kuka ti won pe fa inna min judika dunya wa darrataha ile aye atorun won yo latara iwa nabi ni e gba fa to pada sibo wa min ulumika ilmu lawhi wal qalami law li mahfuz ati qalam ti won fi kon kan sibe ninu mo tin tin to wa lode re anabi lo di law li mahfuz abon borida abon borida eleya ko anibi se to ma so pe wa ko robi sidini ilma olon fun mi nima ninu awon amode to wa ninu lawil mahfuz oro tan so yi so ra tako oro alaye ni e ma gbo ni jon ti won ni anabi ni wa anabi ni wo anta muhammad ana muhammad huwa muhammad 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 yo ni ميمو إريوا دالي أووا باتينوا إيكووا ميمو إسميجي دالي كيسو رفعو أربوكو ديو يروري تجوا ما سون تون سون نيه أبان باكي كري آمكا أنا مانيم ميمو إريوا هاو هاو ني أووا ميمو كيجيني إنووا دالي ني يروري ني ألون سون نيمبه wọ́n la nabi ló láyé òun lọ́lọ́run ọlọ́run ọba ló ní aṣíjú wọn lára nabi pọ̀ gan wọ́n máa ń pa nabi ní sayyid al-ujud ẹ mọ̀ tó máa sayyid al-ujud yẹn ìtumọ̀ ẹ ni pé anabi ni ọlọ́run kọ́kọ́ dá òun ni sayyid wa òun la síwájú wa nínú tọ́lọ́run dá ujud gbogbo ti ń bẹ sayyid wọn ni anabi lára anabi ni wọ́n ti yọ ujud wọ́n yọ anabi látara ọlọ́run ẹni pé ma ṣe ń wọlé wọn jáde àbẹ ìgbọn tí wọn ń ṣe gan ẹ ti kọkọ sọ pé gbogbo wa náà ni ọlọrun tẹlẹ akídà wọn nípa nabi nìyẹn ó sì wá nù àdìsí pé awọlù ma khalaqa allahu alqalam àkọkọ tọlọrun kọkọ dá jẹma ẹ kalamu ẹyin ọmọ aya mi akídà tó tìjànì yà fi qur'an sẹẹri alqur'an ta mọ lọyìí báwa ṣe ń wò yìí ọ̀tọ̀ lójú fi tìjànì yà fi ń wò owó tí ojú tí wọn fi ń wo òun náà ni pé alukur'ani lahu zahirun wa batin ó ní àwọn ìtumọ̀ tó jẹ́ pé gbogbo àwa tá à ń kéwu àwọn sahaba àwọn tàbíìn ni gbogbo àwọn ní sẹríà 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 súnà súnà zahiri rẹ làwọn mà batin rẹ ń bẹ lọ́wọ́ àwọn ṣéwà wọn tí wọ́n ń kọ́ àwọn anabi náà nísìnyí wa sọ fáwọn ṣéwà wọn ẹ̀yọ́ màá yá mi nínú ẹ̀sìn wa wọn là nábì tó padà wáyé ó tún wá kọ́ wọn ní nǹkan mi ọlọ́run sì ti sọ pé aliyahu ma akmalitu lakum dinakum a ti parí ẹsẹ̀ yín fún yín nígbà wọn náà ti parí ẹsẹ̀ ewu lànà ibi tó máa mú wá fún yín lójoojúmọ́ ọlọ́run ọba allah subhanahu wa ta'ala ó ń pè wọn ṣàkíyèsí oríṣiríṣi lérí ń dáhùn sọ yìí sẹ́ẹ̀rí àwọn àyà kùránì tí wọ́n dàrú tí òye máa ń lẹ̀ yorùbá nísì àìmáyẹ wà àbúdé rọ̀ bákà àtàyà tí a kà lè yẹkẹ́ ọlọ́run ọba ni ẹ máa sin ọlọ́run ọba títí tí ikú òfi dé ìgbà táwọn otu yẹ kí ni ibẹ̀ yẹn wọ́n ní záàyèrè ni èyí tẹ́yìn wíwọ̀n máa ń sin lọ́wọ́ ọba títí tí ìmọ̀ nípa ọlọ́run tó fi wùsùlù ni tó ọba ti nímọ̀ nípa ọlọ́run ò nídìí kò sin lọ́wọ́ mọ́ lẹ́fìrì tí wọ́n máa kírun tí wọ́n ní bàbá ń bẹ lókè wọ́n ń sùn kò sun wọ́rá
yo ni akimi solata lidikiri olorun ka ma kirun ka e kaliba ma ranti e awon ranti olorun tele awon gbagbe olorun eyin te gbagbe olorun ke ma kirun o ti shaya yan tu jama okan ni le koyi oni inna safa wal marwa ta min sha'a'illah oni sare safa yen oni baba kamali baba kamali lon wal marwa ta marwa baba adama min sha'a'illah awon afesin niye wa man hajja al bayta wa itamara fala juna alayya yatawaf bihima gugu ndio ba gbodo nikan nu amejeji koja lati jafa ko le dafa muni ti janiya safa gugu ala mabewa mariwa gugu ala mabewa won ni gugu otu ma zahiri nu won ma wa gugu wi ba ti ni e ma ti won pe ronu sokan sa ronu ko si sokan to bi le ke ba ti ni won na ipa po mara won te ba tun ni se omi na otun tu ti e oto ni to won se kini to wo fun okan ni na won se won le ko nbi olorun fona mo won oni tabaraka oni se imatu ma tabaraka ni ah o le le ma e ma wa pe tabaraka ni to bi olorun oto ni to lo so nbe oto ni taba oto ni raka o si ja ke le mo kan o si ja si meji olodo to ni won wa butagu indallahi wasila olorun ba ni e fi seri e fi sakaso laarin eyin atemi olorun kimi olorun wo la se reyin mayin la ki wa se kini ki wa gba yin leru awon ni wa se la be yen eyi ta fi pe olorun awon anabi olorun la ma pe a fi won saarin wa mo se se aya to lon awon ni tafsiri ti won loto to ba joko ti bi tijani aba tin tu tafsir abin se wa si o ko virus mina faidi hinna wa do kan wa anna li wurida tijani akasa wa minan nabi yakza ege ba de sole kan won ni wurida ta won se yen oye ke se gbogbo eyan olorun ma nfun awon esa olorun ma nfun anabi didi wa fun se wa won o wa ni jawairul maani oro tin so yi o wa ni tira ti won pe ni al-jaysh page 91 ina won tira won nan won ni shehu so pe inna hadha al-wurida iddakhara li rasulullah wurida ta ri tan se ni joji ma ti leyin magarin anabi lo wa fi pa ma sodo mi wala mu yuallimuhu li ahadi min ashabi kuri lasu ko ta anabi wa pelu awon sahaba anabi ore nikan to le firu asiri be pa ma sodo e li ilmihi sallallahu alaihi wasallam bi ta'khir waqtihi nitori anabi ma pe awon ti won be legbe ohun won o lara lati ti gba azkaru wiridi yen eni ti o pada wa ma gba ta fun isin bo ko ti de asoko ta ta alonsi wiridi yen o ti de awon abdullah ibn abbas won ni wiridi ti nbe lo won kokore ti to tijania wa adama wujudi ma yudhiru allah ala yadi bo wa do wa la suko annabi ngba yen ko se nikan ta annabi le gbe se na fun to ri je o wa no tira won ola won sahabo lagbara lati gba wiridi olorun anabi fi wa yo wa leyin lo o wa ba omo afasi omo ainu madi afa amadu o wa bere si fun ni wiridi ti a ma se olorun ni ya ayyuhar rasul ballig ma unzila ilayka min rabbik olorun ni anabi gbogbo nta so fun pata masala iso kan ko to lo Quran 5 aya 67 ibe olorun ti pa anabi lase ni anabi fi kankan le tarakana ala al mahajjat al bayda lilu wa kana hariya o fi wale lori ojo ona to clear ni en jo ba so na no ya so e ma ya mi ni nabi islam wala abubakar ati umar won ni won ra anabi ri ni fetete ti won fi ku ka to wa pe o ma lu laruba wa kan mini aqidatihim ninu awon ajo kan won won ni asalatu kan ti won pe ni salatu lil fati ene ma gbo lodo awon baba yin ati awon aya yin fatiha salatul fati e ni gbo ti won ni fatiha salatul ibrahimia e ni gbo won ni salatul fati adio kankan ni ninu adio kan ti jani ya to lagbara gan won ni salatul fati o wa no jawara ti jawo jawahirul maani jawahirul maani o wa nibe page 96 volume oye alakoko won la ari nbe awon alfa ni ninu jawaru maani mi imi won ni ari ninu idi alakoko eyi ti won koko te ti ma ti ba atu taqaddum al ilmiya oruko awon printing press ti won se kini ti won te ni e won te ba lo lo be te le wo page 96 e ba nbe be ba kale ina dada e ba nbe won ni
anabi wa so fun Amadu Tijani pe inna limarata alwaida min salati alfati toba ile ka salatu to be fun yi toba ile ka eyo kan pere ta'dil kullat tasbih wa waqa fil qawl bo subhanallah ta wayan se ni gugu agbalaye o se dede re wa kullu dhikri gugu na ti olon ta wayan se fo ba ti ke yo kan o se dede gugu ta wayan se ni gugu agbalaye ki gugu agbalaye wa subhanallah alhamdulillah gugu pata o ba salatu yo kan salati fati kan o ti gugu ta wayan se agbalaye gbogbo sikiri ti won se o ti gbe gbogbo adura ti won se ni gbogbo continent aye to ba ti ka sa ba te yo kan o ti gbe adura la na adura kekere qada wa ta'dilu tilawatal qur'an 6000 marra o se dede al qur'an 6000 to ba ka salatul fatiha yo kan alo ati ro ti won fi si awon baba wa lona nle yoruba e wari ti ojo ko ti salat le fati ti o ni seyitan nabi ko awon sahaba awon e bu ti won di le leri ni won te ba ni salat le fati o se dede qur'an 6000 kini tu man tan so itu me ni pe salat le fati kan oju ani lo ta'ala allah an dhalik wa man adila mimman iftara ala allah kadhiba olorun ba ni me ban dada paro mami aw qala uhiya ilai ni wa so pe won ran se si mi walam yuha ilai mo se ran kankan si wa man qala sa unzilu mislu ma anzala allah ti wa so pe won so kale fun mi iru alquran ti wa so kale se ma gbe sa alfatina won tun so won kale ko tun lo lo laju alquran lo suratul an'am aya 93 lo lo ba tin so fun wa pe kenin kan ma pe won pe mo o alquran ati sunna ni ka mojuto olorun ni laye ni tamaat al ins wal jinn ala ayati mithla hadha al quran gbogbo awon al jannu lapapo atawon eyan ton ba parapo kon fe muru quran wa la ayatuna bi mithli won le riru quran muwa walau kana ba'du li ba'din zahira ko pawopo gbogbo na al jannu ati ran eyan e le daina ti nako depo lila fi kene kon ma wa fi salatu kan ololaju al quran lo suratul isra aya 88 awon baba wa le yoruba igbokugbo ti won gbo ni ti won fi ma so pe fatiha salatul fati gbogbo ti won ba ti fe se laye won allahumma salli ala sayyidina muhammad al fati lima ugul ka cho ma wa ma wi al hatim lima sabaka na so ile ak igbokugbo to gbo ni o ti won ba n pe o se tilawa qur'an yo kan ma fi ore ni ni oni e ka qur'an e pe n be bi obolo e ma le ka lili fati yo kan e ba ti ka ta ba je yo kan o ti gbe gbogbo ti lawa tan sun e ma bara dara ka ki e ma le bere ona lowa baba be ba wo tafsir ibn kathir tafsir at-tabari tafsir jalalain awon tafasir tafasir shawkani e ba nbe pe awon sahaba le bi annabi e pe inna la malaikata yusalluna ala annabi ya ayyuhal ladina amanu sallu alayhi wa sallimu taslima olorun se aforiji fun awon malaika n toro ke fun aforiji fun olorun ba lohun ran tire laarin awon malaika olorun ba olohun sa salatu awon malaika na sa salatu eyin e ma sa salatu abi to awon le bi annabi arakun en gan ni annabi o ni ati gbo ba se ma salama se bo la se ma se salatu fun annabi wa ni e ma wi tin ba wi annabi wa ni allahumma salli ala muhammad wa ala ali muhammad kama sallaita ala ibrahim wa ala ali ibrahim wa barik ala muhammad wa ala ali muhammad kama barakta ala ibrahim wa ala ali ibrahim innaka hamidum majid awon se yagun mi tun wa to tun fara pa ma ama gbogbo e na salatu ibrahim ya wan pe won ni eleyen ko lola to salatul fati e ta nabi file loju aye won ni ko da to yi ti o wa ko sewu ni leyin gba to ti lo tan eyan ma ya mi ninu esin wa e ri adawo to ba ti jani apo teyin ba ni salatul fati lola ju fatiha lo won si ni teyin ba ka fatiha ko ni ran a je pe teyin ba ka salatul fati na o ti gbe fatiha nu abi ọkan nu wọnjọ kan ọkan fatiha tó báyìí ló bá ní aláwọn sọlẹ àdá sayidina muhammad fati nima ọkan náà ọrùn sí òrùn ọ̀ọ̀ọ̀ kò tí ì débẹ̀ o bíbá ń kọ́ bíbá ń kọ́ bíbá ń kọ́ yín sọ fún kótí fẹ́ sí náà ó ti fẹ́ sí kíni ó ti fẹ́ sí náà ọlá yìí tẹ̀lá wọ́n ní sàrán fati ọlọ́lájú láyé aláwọ̀ lọ nítorí pé láì ilá ọlọ́run nínú quran ló ṣe kí ni fa alamu annahu la ilaha ó ti tọ́ ẹni bá ń ṣe tàbí lè fa ti àwọn àlùfáà ní kẹfẹ́rí ní ọjẹ́ o nítorí pé
when your body is hardly fatty, your can be hardly fatty, ni ola ju Quran lo. Ha, chira olong, kuli jori olong ma. Lo vijepi wano wani ba wang kala yere ma. Awa fa kawani itumari oburu, mwani oti buru. Oti buru ni ba wanti diya uti oye kwa sekeni. Kwa di ma. Adikpe ni fatty li ma uguluka kini wanti itewasi. Alabini fatty lu kalami la ala kalami li khaliki. Eh ri ola to wa leri alquran leri oro mi ya to quran na awon oro eda ka fodi lillahi ala khaliqihi ege bi ola olohun leri awon eda re bo lo ba se ju awon ede lo be na ni tira re ju gogo oro ma nabi adam lo ka fa kan wa bo se koro ko ma aljanna yo si ko ma wa ka sayati lilfati ko ma wa so ba wa bi ju quran lo ele ka jawari maani eh wa bulugul amani fi faidi sayidi fi faidi sayidi abul abbas tijani ona lawa lawa mi wala lera afa tijani ya ko lo le ka kori gban ko bi tin so nbe olon so ni so wa ni bi aguru be e ri wallahi no ajo kan wa won kan ma n se tabataba ni won ma n tese bora won won ni ma lam ya takidi annaha min alqur'ani la yajidu thawaba ẹni tí láàyè jù sàwábà ha ẹni tí máa ń ka sàádùn fàájì inú ìlú àwọn tí ọba nígbàgbọ́ pé inú alukùránì ni wọ́n ti mú ilé ìwà tíra tí wọ́n pè ní alifadatu ahmadiyya page 80 ẹlẹ́ra tíra náà inú àwọn tíra wọn ni wọ́n ẹni tí ọba gbà pé inú alukùránì láti mú sàádùn fàájì wọ́n ló ń tọ̀hún wọ́n ni kì í ṣe ọmọlẹ́yìn ṣe amadi tijani ewu láwàá gbọ́ mẹ́ báyìí ẹlò ju Quran lọ nígbà 6000 ẹtún nínú Quran náà wọ́n ti mú sàádùn fàájì àfàkàn lẹ́kọ̀ọ́ yìí wọ́n bẹ̀rẹ̀ sí sọ wọ́nrawọ́nra wọ́n bẹ̀rẹ̀ sí parọ́ fáwọn jama rẹ̀ tí ó tẹ́lẹ̀ gbogbo tíra yìí gbà wọ́n kọ́ wọ́n mọ̀ pé àwọn èèyàn padà kéwu lọ́fà ó tọ́ bá mọ̀ ó pọ́sibù ká mọ̀ kọ́ ọ̀hún gbogbo ọ̀rọ̀ tó bá sọ nísìnyí wà fà kọ́ lè wá alukùránì kó ká kó yé dáadáa kó kó ti kùránì àti súnà ni ó forí tó bá kó ti kùránì àti súnà ọ̀rọ̀ rẹ̀ padà kùtà lọ́jọ́ ọ̀la bọ́kàn sí ń kùtà lọ́wọ́ yìí àfi tani ó bá wọn ṣe gbogbo yìí táwọn ìlànà rẹ̀ tí wọ́n ṣe tani ó ṣe kọ́ náwọ́ kò sí. ṣé ìwòye wọn sọ pé sàádùn lè fàá tínú alukùránì ni wọ́n ti yọ اللهم صل على سيدنا محمد الفاتح لما اللهم ويؤمن قل اللهم مالك الملك اللهم ويؤمن وصلي عليه ان صلاتك سكن له ابي ويسلم ويؤ كلمه كوكان وني وران وران لين تابا في سي بيلي وغان نسي علي يو اوان كلمه كوكان نو قران تا سي هون تو سي دي بي wọ́n lè yàn wáyé lẹ́yìn 1150 years ẹ̀ wá ń sọ fún wa pé ọ̀rọ̀ tí ń sọ yẹn ó wà nínú kíni nínú quran bí ká ní mtn wà nínú quran pé ọlọ́run ló yẹ mtn sẹ́mọ̀ pé ẹ̀ ní njọ́ lẹ́ mtn dé njọ́ quran ti parí njọ́ quran ti lọ bọ́ọ̀rọ̀ wọn ṣe nínú sàádùn lè fàájì inú alukùránì lọ wà lẹ́yìn 1150 ká tó bí bàbá tó hun sàádùn lè fàájì ìsìnàgbà ntìjà ni àkọlẹ mọsàbà ni fún wọn mọnà gbogbo àwọn ẹbí wa tí wọn wà ń bẹ kọlọ ní wọn mọnà tí wọn kú lórí sunnah nabi muhammad ẹyọ máa yá mi nínú ẹsìn wa ẹ rí amadu tìjà ni tàwí ọ̀rọ̀ pọ̀ wọn pe tíra kan ní bóògì àti mùsítàfìdì inú àwọn tíra wọn ni ẹ lè wo page 173 àlìfáàdà tó làmàdíyà inú àwọn tíra wọn ni page 74 wọn ní sọ amadu tìjà ni ní èmi o tọ́wádìjà lè kíá olùsíwájú gbogbo àwọn anábì ọlọ́run àti gbogbo àwọn òjíṣẹ́ ọlọ́run àtàwọn afa ẹ lè wo bẹ́ẹ̀ wà ń bẹ̀ èmi náà ti kà yín náà lè kà ó ní yóò dọ̀hùn lí mímbàrú mínú rí yáwó mẹ́lì kìyàmù tọ́ba dijọ́ àlè kìyàmù yóò dọ̀hùn lí mímbàrú mínú rí yáwó mẹ́lì kìyàmù ó ní tọ́ba dijọ́ àlè kìyàmù wọ́n gbé mímbàrí kan fẹ́mi amadu tijani wà yunadi munadi ọlọ́run ọba ọmọ wa pè látòkè sama hata yasma'ahu kullu man fil mawqif gbogbo ẹni tó wà ní ardul mahshar gbogbo ẹni tó wà ní ibi tọ́lọ́run kó wa sí gbansasa yẹn ni wọ́n máa gbọ́ tọ́lọ́run sọ tọ́lọ́run máa sọ pé ya lẹ́lẹ́ mawqif ẹ̀yin tẹ́ wà ní gbansasa kẹ́ẹ̀tọ́ wọ náà abẹ́ ní kẹ́ẹ̀tọ́ wà lìjánà ibi àdìgbẹ́ yìí dìde ada imaamu kumu lẹ́sẹ̀ kuntun testament duna minhu eléyìí ni imaamu yìí o tẹ́ ẹ máa ń tọrọ nǹkan lọ́wọ́ rẹ̀ kìí ṣe mi òun ní ṣe fún yín mingeri shuurikum amema àwọn afáàní ibo ni muhammed muhammad wa wà njọ ọ wà nù tíra àwọn jama wọlé tí tábà ń sọrọ tá a mú tá a kó tiẹ yọdà gbàdé yẹn ń bù mọ wọn ni ọ wà nù àwọn tíra àwọn ilé kà síbẹ
ani awon ti won ba je banko binu ti jania igbagbo won ni pe anabi olorun lo dan nabi anabi lo je se u ti jani lo je se ibrahim ni as e lo do won awon se wole ji awon ti so fun wa ri nigba ta da kankan won ta se la nlanga ila laka kilayi oni se ibrahim gangan se u ti jani lo yira pada se u ti jani na se ko anabi lo je se u ti jani mi won se ma ngun da iri awon yan run e ani ma yi ta se ma se se oni ka ma se ni abolo won e woni ka se wa ma se bayi gan e yo ma ya mi o wa ni jawairul maani oro nla kan e page 170 man hasala lahu nadhr man hasala lahu nadhr fina yawm aljuma woni se amade jani eni to ba ri wa ni jo juma wal ithnain abu fuju kan wa ni jo monday yadkhulu aljannata bighairi sabin wala iqabi yo wa janna won ni se si ro sere o si ni jiya o kan fuji ri wa lasan ngba tan se jani a tele se wo kan lo ote ngba wa de be ale baba ba se wo kana tarika lo na se wo yen o wa ko wa wole won ti gbo won ti gbo lowo ara won baba ji ohun wa ninu le tale ba lote baba wa so pe sharia fa yin to joko leyin eni ba ri lojumo o ti se dede sarabi le fa ti 70,000 gbugbo wa won tun se wo pe je mi no tun se wo dada o wa ya ri dada ri sarabi le fa ti dana gbadun yin na ni o bi won se ma nda iri awon yan runu jama te yan won se kati kati se se wu lo ma se ni abolo won ni oro yi o wa ninu bugatul mustafid won ni ninu bugatul mustafid ohun tun la lekun lere eleyi ti ra won na ni oni won ni walau kana kafira yuhtam bil iman to ba ti di se ujo jima bori njo monday won ni ba je kafiri yo pada ni iman ni to fi kuni latara se uti ori iba je kafiri won wa ko sare pe mu'mini ni tori ko ti ri seun awon seun yen gbadun gan o awon kan mo mu awon yen leru ni sa istibadu yoko jabe o gba yo ba re ati ya re o ba din tele se o ti jani eyo ma ya bi ninu esin wa won ni abu talibi na ara nabi ko do ma aljanna o ma na nabi nu na ri babe ko do ma aljanna anabi ibrahim ri baba nabi ibrahim ri ibrahim kọdọ ma alijanna itọlọhun ọsẹ báwa nabi ọlọrun ni wa se fun sewu yin opuro ni yin opuro e le kajira yin iwọn ale ma se tijani akọ mọ pe o to bayi o o ju bẹẹ lọ o oju owe mẹjọ mọ kọ o bi mẹfa to wa nle o taari ku dani ọna jiyan o tọ wọn mi na akọ idi yin na awọn adiọ kan wọn tira kọjá pe ni rima rima yin wọn jiyan papọ mọ tira yin ti mọ mu lọwọ yi o ni a pe ni kitabu rima hizbi rahimi ala nuhuri hizbi rajim umar wa masaidi alfote aturi won lo se won ninu tira ti won na tun soro nbe page 211 oni ninu oni se wu so fawon pe ninu majemo oju ona awon yin òun náà ni pé ẹni tí bá ń ṣe tàríkà kan bọ̀ àbí ń bẹ lójú ọ̀nà ṣéwù kan ti fi ń súnmọ́ lọ́hùn tó bá ti wá jẹ́ ìtàríkà àwọn akọ̀ gbọ́dọ̀ ṣe mọ́ o inna sharta fi tariqatihi an la yulaqina liman lahu wiridu min awradi mashaikh illa in tarakahu wa salakha min anhu la yaudu ilay abada ko gboro pada sinu ojo na sewu tin babo ma ti awon ni ko ma se kini ti o ma se won jo le sin wa di irisirisi bayi Allahu ba Allah oni wala takunu kalladhi tafarraqu e ma da gege bi awon ti won lo lototo leri esin won واختلفوا من بعد ما جاءهم البينة لين باتي ما نتدي وسين يقبا قالوا كوان داو جو نتيلي امين سي نبي ابراهيم اما جيت جانيا امور بكاتوب اما جيكو ديريا ساوانا وسلو وباني تواني تلاسي نبي كنسا وان دارك بماي ما يريدين الى الاماني ياتي من بابي تجاني اني باون في اوري لا ياتون تجاني اني كو واقبو وو انتو اني كو واقبانا لانيو ilhaduhum fi asma'illah shewara won tawi labala oruko olohun won mo ya won yan were gan awon ti won be laro ti won be ni ibo ti won were nlorin losogbo nile yoruba loyo e ri awon ni tesuba nbe opolopo ti won fa tan fi di were oruko alijanu ni ti won pe loruko olohun owa ni tura alifada yi alahmadiyya page 40 page 57 ina won tira won won ni shehu ahmadu ni nahani rasulullah an tawajjuh bil asma'il husna
ola nabi so fun pe ko won ma fi okan kan be olohun ma o ninu awon oruko olohun ba to wa nu quran wa amara ni bi tawaju bi salatil fati gbogbo to won ba tin fe salatil fati ni ko won ma se kini ko won ma ka olohun si ni walillahi alasmaul husna fad'uhu biha emi mo la won ko to da e ma fi pe kulidi allah awidi rahman ayyama tadu falaula asmaul husna olohun e fi allah pe mi e fi rahman pe mi emi mo la won ko to da sheu ni oro ri be o anabi so fun pe ko won stop e jamaa muslimi ilhadi ni jamaa ayyama ya mi ni na se wa se ma pe in ta n gbo yin sin e yo ti ma pe anabi kin yo se sheu yi original iblis o ipe poruko olohun le sai ti ba ti ni ko ma se kini ko ma se so lo n gba bi ati ko sinu quran tele ni na ma de o kan wa ayyama ya mi ninu esin wa òun náà ni alistigasa istigasa yìí gbajúmọ̀ gan lọ́dọ̀ àwọn tìjánìyà òun náà ni ká ní sòro ká máa wá pe àwọn sheu ipe kí wọ́n sànù wa dùwà ògèrè ńlá kí n máa pẹni tí sọlọ ẹgbẹ́ tí wọ́n máa sọ pé fansoro ni muhammadu ya rasulallah fansoro ni muhammadu ya rasulallah anabi ràn mí lọ́wọ́ òjíṣẹ́ ọlọ́run sanabi ni maraya lọ́wọ́ tani maraya lọ́wọ́ ìdájá nasuru tani ìdájá nasuru tani jamaa nasurullah لا يؤمنون بالقران تجاني او نيغبا كوكو القران او غبن مو فين سو تما لا ونيغبا كوكو القران رو وان با باو ني اسي نيغبا كوكو القران تي سي سي وان تورو يين سي سي يان تورو يين وان تا كو ايا القران انبي مو تا فا جاغون بادري او كو لا تي وان جاغون انبي وا دو ني وان سي دوا لورو ني وان بي اولون ني بي اولون بي اولون نيغبا تو دي جو كيجي انبي سي وين ني بوغو اوان اوتا ابو بكر لا وان ري لورو باي اتاتي الكيمار في بوله ني بي تي تيوا سادوا لورو wọ́n ń yàgò pé ẹ̀rú ti dé istẹ́sítẹ́gì ìdúnwọ́n arọ́bàkùn ọlọ́run bá ń sọ fún anábì pé ẹdúró lójú ọ̀nà ẹdúró lórí ìmánì sẹ́ẹ̀rántì ni nígbà tí ẹ̀ ń wá istigasa pẹ̀lú èmi ọlọ́run tẹ́ ń kígbe gbàmígbàmí wá sọ́dọ̀ èmi ọlọ́run fásitì àti abàlàkùn èmi ọlọ́run dá yín lóhùn lẹ́sẹkẹsẹ anna mú mi dúkùn bí alifemi بربكم فاستستجيذونا عفات جانيا لولي كقرآن استستجيذونا استغاثة ولو لا من بي يواني يقصي بيدي أيا سندي وأنت مربي ذي كرامي أيا مسكي نزل مدادي وأنت ببارك سويك كذب اقدامي او افو امي سوكي او اينا ني انفو او سول مدادي مدد ايه لن توا رب العالمين انا ان توا وانت مربي ذي الكرم ايه لن يولا لدو اتيورو انتو ريكو وانبا في شيو وان قلولو ني وانبا في شيو وان طولو قسيا طولا عمي جنجي النبي الله وانباو لو سييني كافة تجاني وادا ركو اليكو نجوانا تيوان يو